Ẹ̀yin ènìyàn wa, bí a bá ní ènìyàn sun oorun adìẹ, kí ni ó túmọ̀ sí? Bí a bá sọ fún èèyàn pé ṣé Tolúlọpẹ́, oorun adìẹ ni mọ̀mọ́ ń sùn tiẹ̀, kí ni à ń gbìyànjú àti sọ? A. Ènìyàn pirọrọ. B. Ènìyàn sun àsùnpiyè. D. Ènìyàn ò sùn wọra. E. Ènìyàn sun oorun ikú. A. Ènìyàn pirọrọ. B. Ènìyàn sun àsùnpiyè. D. Ènìyàn ò sùn wọra. E. Ènìyàn sun oorun ikú. Ẹ bá wa fi ìdáhùn sí abala àríwísí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí à ń ṣe lórí ìkànnì yìí, bá wa tari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà lè darapọ̀ mọ́ wa ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa ká jọ máa gbé lárugẹ. Ẹ ṣeun, a dúpẹ́, kò ní bàjẹ́ o. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.